Ekaaro ikaasan, o ki wa pe aku ya leta, oni o san wa o ki gbogbo omo Yoruba kaakiri gbogbo agba nlaaye, jijade wa laaro yi, ani jade le ku lọwọ, gbogbo onise ọwọ, arita jese. Agbẹ̀ abokò tẹ́tẹ́rẹ́rẹ́ àròjìnlè láàrò àníra ló dànù àmì ọyẹ wá nǹkan kẹ fìdílé àbí kẹ fìdílé nǹkan orúkọ mi ni Lukman ọmọ Ayédáre bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà mo fẹ́ kọ́ wa ní sáyẹ̀nsì bí mẹ́ta lónìí. A wò mí ka amúgègé wa ka kọ ọ sílẹ̀ bí ò wúlò fún wa yóò wúlò fáwọn ọmọ rẹ. Sáyẹ̀nsì tí mo fẹ́ kọ́ wa yìí dá lé lórí wípé tí a bá lùgbàdì àmúdi ìgbàdì àmọ́di bóyá nǹkan tí ń ṣe èèyàn ó fà á lè ti pẹ́ lára àbí kéèyàn fara kó tàbí àárẹ̀ ara tó wá jẹ́ pé kódà bẹnu ẹlòmíì tó jẹ́ pé kò ní hypertension ṣùgbọ́n ó ti róhun ṣùgbọ́n níṣẹ́ ọjọ́ pẹ́ kéèyàn lùgbàdì àmúdi kọ́ máa ṣe gánran gànran wọ́nran wọ̀nran àwọn níṣẹ́ yìí wà fún àbí tí wọ́n bá dáwọ́ jọ léèyàn lórí fún tóun ti ń sáré síbí ń sáré wọn ò jẹ́ kára rẹ̀ ó balẹ̀ débi yóò géètì ara ẹ̀ òun ni àájò yìí wà fún. Ẹ bá mi tọ́jú èso wèrèpè kọ́ pọ̀ dáadáa odidi atari kan ẹ̀rọ ẹ̀là lọ́pọ̀lọpọ̀ odidi pẹ́ẹ́pẹ́yẹ ńlá kan ìbá àjákọ ìbá àjábọ pẹ́ẹ́pẹ́yẹ ńlá kan àdùn pẹ́ẹ́pẹ́yẹ yìí àdùn sínú kòkò tá a fẹ́ fi jó abati wa dùn sí tán àtọwọn àtórí ẹ̀ á gbé sínú ẹ̀ èrèpè yìí láàkọ́kọ́ le wọn là kò lé orí pẹ́pẹ́ yọ pọ̀ gan ẹ ti kó sí a wà á da ẹrù ìlà á dà sí á dà lé lórí ẹ ti dẹrù ìlà lé lórí abẹ́ wa ṣe bẹ́ẹ̀ tán ewé gégémù ẹ̀gbọ́ ewé gégémù ajayọ pọ̀ mìnìmìnì akọ̀lẹ̀ lórí ewé aṣọ fẹ́yẹjẹ ajáhùn náà yọ pọ̀ akọ̀lẹ̀ lórí ìlú odidi àtàrí àwa jọ ó tó di pa ju akọ̀wọ́ àdìẹ̀ yẹn á tú àdìẹ̀ yẹn sí i lórí á tú sí i lórí nínú ìkòkò yìí á wá kùnà mọ́ndì àjò tó bá jó tán ẹ̀dá méjì ẹ wá oyin òrí jìnnà
dear monoe. A babu dear hm. Sari is no one knowing. Laro why? Your mamma must be meta. He told Jabulasa to buy the yaleta, your mafi loco guna. Eh, my yaleta. Yaleta better let our gumes sabo. Sagumewa. Only your back beneath yaleta. And I call my loco guna. Along you to Lara. Radio Pada Radio Pada Say Dagan Ejikamalu Papa and the Toba Genetim Toba and Lana with Doctor and the Tim Baby Tabia Wag Balag by John Wamasi Kali Ben Wamasi Kali. Abi e ba romo in se wona wona e le pe ni buna e se le pe le agana eni ko lo are o wale o ko me lu ko no ma e dare ba fo gbon mo do agba ke o phone number yo modo +23480323298 +23480323298 Bakasi +23481331551111 +23481331551111 To ba pe number mejeji ti olomi o si Nigeria ni amo ori WhatsApp e ni o ti ba nsoro. The phone number really depends +22954465198 Boya o fe wonu private group owo ni won fi won be tele tele 5000 sefa ni ti se seme so boni se o ti didi mi ti se 10000 naira Nigeria chembo erele ke tambe ohun ni wo to je pe Boya osfera o se atude ni ofera o se apuru ofa ni ejonu ni o se yi wa ni orile de Benin 20000 se fa ni ti se se ti se femi price ile papo mo ti Nigeria o price ile papo mo ti Nigeria o se jenu lori ta ba se gbera won ti Nigeria o po di etu ti Benin lo so boye kana lo je ama price re opapo o ri elekerin won leni to je pe opolopo ise ta tin file lati bi odun merin seyin ko ye o se fe o fe se e ko re ni ba se alibai si e mele ti number mi wa fun o era ko mo le odo yin mo fe wa se se ko di le odo mi o ma rojo o san o consultation koko pe mi ko to wa na ti mo ba wa ni Nigeria ma so fun pe mo wa ni Nigeria o ti ma ti si Nigeria njo mo pe si Nigeria lati Ikorodu garage wo moto ti lo ba Eko on the wall, Emily Bus Stop, Emily Street, number 50, Legbele Lawyer, Otter.
lọ́dọ̀ mi ní orílẹ̀-èdè Bẹ̀nẹ̀, kò tí ì dégà kan níbi Túndé Motors, ibi títí ń ta mọ́tò. Bí èèyàn ja dégà kan, bẹ̀rẹ̀ kẹ̀tì jẹ́ ká pàdé ara wa. Agbára Ọlọ́run kọ́sẹ̀ yóò tó kolẹ̀ ẹ̀kìn ti wà lórílẹ̀-èdè Bẹ̀nẹ̀. Gbogbo ẹ̀yin tẹ níṣẹ́ kan méjì rẹ̀ lọ́dọ̀ wa. Ọ̀pọ̀lọpọ̀ tí ń gba tiwọn yìí tẹ tí ìgbà tí yín ẹ pè wá o. Gbogbo ẹ̀yin ìyẹn wa lórílẹ̀-èdè Bẹ̀nẹ̀ tó gòjú gù bẹ́ẹ̀ lọ lóríṣiríṣi. Ẹfọkàn yín balẹ̀ kó ojú lọ́nà à ń kó iṣẹ́ yín bọ̀. Yẹ́yẹ wa o kò ní yé ẹ lẹ. Bétò yìí bá dọ́dọ̀ ẹ̀yin náà, ẹ má fi sahun sẹ́nìkan. Ẹnìkan kì í túbà fògùn sínú kú. Ètò tọ́jú ara lélẹ̀ yìí ẹ gbìyànjú ẹ̀ha fúnra yín kọjá àǹfààní. Kódà báà jẹ́ pásítọ̀ yọ wà nínú ilé kọ tọ́jú ẹ̀ sẹ́gbẹ́ kan. Nítorí Ọlọ́run má jẹ ará ìdá là fi tọ́jú nǹkan ará ìdá sọ́dọ̀. Àwọn àgbàlagbà àtijọ́ wọn kì í dààmú. Kèrè kódà kí nǹkan ṣẹlẹ̀ láàrin ọ̀gànjọ́ òru, wọ́n lọ nú yàrá ni. Wọ́n gbé nǹkan jáde, ọyá gba sára. Torí ẹ̀ ni wọ́n máa sọ pé lọ́pẹ́lọpẹ́ bàbá ní káà. Bàbá ikú tó pa bàbá yìí ọ̀dà. Bàbá àwọn ọṣẹ tí wọ́n máa ń ṣe fún gbogbo èèyàn ní láì fi mọ̀rọ̀ yín wọ́n sí dáadáa. Kódà ní kékeré nǹkan náà máa wú mi lórí tí bàbá tí wá bá ń jáde tí ń wọlé fáwọn èèyàn. Bọ́lọ́mọ wẹ́wẹ́ ti ń gbé wá, aláboyún ọmọ wá, nkankan oríṣiríṣi ọmọ wá, ẹ̀rí nǹkan. Kálukú bẹ́ẹ̀ ni wọ́n sì máa dá lọ́hùn òtí ẹ̀. A máa wú mi lórí púpọ̀. Ọlọ́run ọ gbàdúrà wa o. Ara àánú gbà tiwa ò ní sòro sí o. Agbára Ọlọ́run tó mo sọ yìí mo dúró ná. Àmọ́ èyí tí ì lọ ẹ jókòó mo sì ń bọ̀.